Àlàáfíà fún yín ẹ̀yin tèmi, ṣé dáadáa lẹ wà? Ẹ kú gbogbo bó ṣe ń lọ. Ṣé àlàáfíà lẹ wà lọ́dọ̀ yín lọ́hùn? Torí pé àlàáfíà la wà lọ́dọ̀ tiwa níbí o. Mo dẹ̀ ní kí n dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú bí ẹ ṣe ń fìfẹ́ wọn sáwọn fọ́nrán wa. Ẹ kú bí ẹ ṣe ń bá wa fi àwọn ìdáhùn yín sí abala ìrísí. Ẹ dẹ̀ ṣé tẹ̀ ń bá wa pín, tẹ̀ ń bá wa fọ́nká. A dúpẹ́, mo mọ rírì yín, mo mọ oore o. Lórí fọ́nrán tá ṣe kọjá nípa pé ká sọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn rẹ̀ jẹ́ mímíre. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fún mi ní gbólóhùn gẹ́gẹ́ bí ìdáhùn wọn. A ní pé kẹ́ sọ ọ̀rọ̀ kan, kò ń ṣe gbólóhùn. A rí pé àwọn kankan náà gbìyànjú tán sọ ọ̀rọ̀ kan tí àmì ohùn rẹ̀ jẹ́ mímíre, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ń fi gbólóhùn ṣe. Ó dáa, ó dùn ún wọ yín o, ó dùn ún wọra. Ẹ ká tún ṣe tọ̀tẹ̀ yìí. Ẹ fún mi ní ọ̀rọ̀ Yorùbá márùn-ún tí àmì ohùn orí rẹ̀ jẹ́ mí, dò, re. Ọ̀rọ̀ kan ṣoṣo ni o, ọ̀rọ̀ Yorùbá kan, ṣùgbọ́n ẹ fún mi ní àpẹẹrẹ márùn-ún tí àmì ohùn orí rẹ̀ jẹ́ mí, dò, re, mí, dò, re. Màá tún máa retí àwọn ìdáhùn yín ní abala ìrísí. Ẹ jẹ́ ká tún ṣeré, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ká ṣeré. Ó ti yé yín, kò ní bàjẹ́ fún yín. Ire àtayọ̀ fún yín ẹ̀yin tèmi.